bí ẹ ṣe ń ka ìròyìn yìí, àwọn tó súnmọ́ gbajúgbajà olóṣèlú agbègbè Agége ní ìpínlẹ̀ Èkó ni tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó, ìyẹn the Speaker of the Lagos State House of Assembly, Honourable Mudashiru Obasa, wọ́n máa ròyìn pé inú bàbá náà dùn tí ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Obasa tí wọ́n sì ń ṣe ẹlẹ́yà pé ó dàbí pé ọ̀rọ̀ ti fẹ́ máa yíwọ́ báyìí o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sì ti fẹ́ máa fi ìyà jẹ Obasa pẹ̀lú ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Èkó tó gbé, èyí tí wọ́n kéde sínú ìwé ìròyìn The Nation newspaper àti Tinubu jẹ́ ẹni tó ní. Ǹjẹ́ kí ni wọ́n ṣe fún Obasa tí wọ́n ní kò múnú bàbá náà dùn tí àwọn kan tó fi ń gbé awuyewuye kiri pé Tinubu ń fìyà jẹ Obasa? Ó mà níbi alága ẹgbẹ́ òṣèlú Progressive Congress ìpínlẹ̀ Èkó, Pastor Cornelius Ọ̀jẹ̀lábí, bó ṣe kéde gbogbo àwọn olùdíje tí wọ́n wẹ̀ yánkànkàn níbi ìdíje ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC tó wáyé láìpẹ́ yìí, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ti gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ àwọn ọmọlẹ́yìn Obasa tó fún lágége. Eléyìí sì ni ó di ariwo ńlá tí wọ́n fi ń sọ pé wọ́n ti fẹ́ máa gba agbára lọ́wọ́ Mudashiru Ajayi Obasa, ìyún abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó lásìkò yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé Obasa ó ní ẹni tó jẹ́ bí bàbá òṣàlẹ̀ òṣèlú ní agbègbè Agége. Nǹkan tá Obasa báyìí ṣe ní Agége òun ní Abẹ́gẹ́. Eléyìí ló dífá fún ètò ìdìbò abẹ́lé tí wọ́n ṣe lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní Agége ní ọ̀sẹ̀ tí ó kọjá, níbi tí wọ́n ti ṣètò ìdìbò láti yan àwọn tí yóò lọ ṣojú Agége nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé àwọn ọmọlẹ́yìn Obasa méjì, ìyún Honourable Abdulganiu Egunjobi tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Agége àná, ẹni Obasa fún ní tíkẹ́ẹ̀tì àkọ́kọ́ ti Agége, tó sì tó jẹ́ pé ẹnì kejì tó tún jẹ́ ọmọlẹ́yìn ẹ̀, òun náà ni wọ́n tún fún ní tíkẹ́ẹ̀tì náà, ìyún Honourable Abdulaziz Ọládàpọ̀, ẹni tí ó gba ìmọ̀ sí nínú owó. Ṣá o, ọ̀rọ̀ yìí ó ti di wàhálà nítorí pé ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ lágége ni wọ́n fẹ̀hónú hàn wípé àwọn olùdíje tí Obasa fún tíkẹ́ẹ̀tì yìí kọ́ ló jáwé olúborí. Wọ́n ní màgòmágó ni tọ́rọ̀ ọ̀hún tó sì di ariwo ńlá, ṣùgbọ́n níṣe ni àwọn èèyàn sọ pé ntọ́ bá sábà ṣe àṣegbé ni nítorí pé ó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu púpọ̀, wọn sì lè jẹjú ẹ̀. Ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ ti yí padà, wọn ti jojú Obasa o. Nínú àtẹ̀jáde tí alága ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Èkó tó fi síta ló ti jẹ́ kó di mọ̀ pé àwọn ọmọlẹ́yìn Obasa náà wọ́n ti gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ àwọn kọ́ ènìyàn òdíje tí ó ṣojú APC lọ́dún tó ń bọ̀. Ẹni tó gba tíkẹ́ẹ̀tì fún báyìí ni Honourable Gbénga Abíọ́lá tí ó jẹ́ igbákejì alága ìjọba ìbílẹ̀ Agége àná, tí àwọn